Mo kí àwa ọmọ Yorùbá rere, àwa ọmọ Yorùbá àtàtà, mo kí wa o, a kú ojúmọ́. Gbogbo àwa ọmọ Yorùbá tá a bá ń bá mi bọ̀ látọdún yìí wá, mo kí wa o, mo kí wa o. Orí ètò yín náà la wà, Ọgbọ́n Àgbà, ní ìkànnì yín, ìkànnì Ọgbọ́n Àgbà tẹlifíṣàn. Ọmọ yín náà ni Omilani Olúdáre Àrẹ̀mú, ọmọ Àdùbí. Like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí, èyún nílò ẹlẹ́rẹ́ Àdùbí. Èmi náà ni òòṣà ńlá yín tí ń gbé létí fọ̀hún ẹlẹ́rìn agbélémọ tó ń ṣe lóko. Àrẹ̀mú yín rèé lè mọ̀ ṣìgìdì, àgbàkẹ́ ọ̀fẹ́ ẹlẹ́rẹ́ Àdùbí land. Mo kanlẹ̀ padà sórí ètò. Ẹ jẹ́ n kọ́kọ́ kí wa gbogbo àwa Kristẹni ọmọlẹ́yìn Jésù Kristi, àkú àṣepọ̀ ọdún. Mo tún ti dé o. Bẹ́ẹ̀ ti ṣe ń pè mí ẹ̀rí pé ó tójọ́ mẹ́ta. Òkè ọ̀hún ni òjá rí tì yín o. Àwọn bàbá sọ pọ́nà pọ̀ lẹ́rùn. Ẹ wo àṣejẹ àánú mo mú wa o. Bàbá ti rá àánú gbà ó ti tán. Ẹ mọ̀ jẹ́ ń dáwó ná. Ẹ bá ń wá ẹyin ìbílẹ̀ méjì péré. Ewé ìṣàwérè pèpè díẹ̀. Ẹ bá ń wá ewé àánú díẹ̀ o. Ẹ bá ń wá ọ̀gẹ̀gẹ̀ ọ̀múnú ni ẹ wá. Ẹ bá ń wá òun náà díẹ̀. Tẹ́ ẹ bá ti wá, ẹ bá ń lọ papọ̀ pẹ̀lú àtàjọ sí wọn bá. Tẹ́ ẹ bá ti wá lọ papọ̀ pẹ̀lú àwọn nǹkan tí mo sọ yìí, ẹ wà láàgbé kaná sórí apẹ́ pẹ̀lú ẹyin ìbílẹ̀. Ẹ bá ti gbé kaná sórí apẹ́, ẹ mọ̀ gbọ́ mi o. Ẹyin ìbílẹ̀ tí mò ń sọ pé ẹ fọ́ bí ìgbà tá a fẹ́ dín ẹyin jẹ ni o, bí ìgbà tá a fẹ́ dín ẹyin jẹ tá a fi ń jẹ búrẹ́dì. Ẹ wá mú, ẹ gbé kaná ẹ dín. Tẹ́ ẹ bá ti ń sọ kalẹ̀ lẹ́yìn tó bá ti jiná tán, ẹ sọ sórí òṣùká. Bó bá ti gúnlẹ̀ sórí òṣùká, ẹ ṣàdúrà sí èmi lágbájá ọmọ lágbájá, káṣírí mi bò ó, kí n ráàánú gbà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin. Bó ti jẹ́ nù, ẹ là á lò, ẹ lò bí mo ti ní ẹ lò kó lè bá rí bó ṣe yẹ kó rí. Inú Bíbélì àwọn bàbá wa náà mo ti mú, ẹ là á lò. Wọn ò yorúkọ padà. Omilani Olúdáre Àrẹ̀mú, ọmọ Àdùbí. Like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí lẹ́lẹ́rẹ́ Àdùbí. Òòṣà ńlá ni mi ti ń gbélé fọ̀hún ẹlẹ́rìn. Àgbélémọ tó ń ṣe lóko Àrẹ̀mú, ilé ìmọ̀ ṣìgìdì. Agbákìtì lẹ́lẹ́rẹ́ Àdùbí. Mo kí yín púpọ̀ o. Ire o.